Hey, I bet oh, this year you are we are emergency or some cover is here. I'm a slow, but it's say a soon modern, so I'm not saying. I am not one thing, Casa. I am from out here, no way. Let me take me force my 21 already. I catch you. I want to take Casa, the senior Casabia. I show you, Meadow. Be really a man now. Yea, she fear me, Tim. She me who will be able. Mammy, I never told you so. I'm in feel. I won't feel. I'm feeling. Okay. You fear what was. Oh, me fear messy. Yes, I am able to feel. Mammy, the young woman, now, I'm going to try it. What can it be? The third year, no credit. And now, you need baby, you did. Intimacy. You mess around. Vanda, I cried into my mess. Hey. I was also an here. Valanda ha. I'm saying anyone how Kramunia chance in Punamo the Adias and Valanda ha. When you Brahma see fear way. Every frame is some. Before someone can know I and one talent to my one to my imagine. Sorry. If you have, when you Brahma Bele, if you will, yes, why, mammy? Musalu come, mammy. What? Dear Mamma, no, minimum, you more and your message on your money. I'm fear. I'm fear no house down, go say I'm a person. I'm fear no one. Some catch your one way, and no Subai. Oh, Madam, yes, I'm fear no one. If you're any one, I will show and I won't. I'm fear no. Bra, it's not me. I'm fear. Many I get to her. Fee. Inti oba we na aka 1 week amwa wale. Chese nwa we awe nyoma ma Tony na awie o. Oba we na ba we. Oba we you otina me isabo nkunu su e. Eti oba wati sika o ye no ho ade wo bọ ho ka ye no ho ade ni ana me hwe foforo anim kwan. Ono a bra ono a. Oba we wale na enye yo. Eti oba o ti sika akoye no ho ade ni. Wọ́n ṣe ṣe bí mẹ́mẹ́ ẹ̀bẹ̀rẹ̀ pa. Ẹ̀mẹ́mẹ́ yẹ ẹ̀bẹ̀rẹ̀ pa. Fi ẹni ọwọ́ problem. Yẹ bá yọ ọsẹ fi ẹni ẹni fi yẹ. Jùmọ̀ ọ̀dí ẹdí yẹ. Àtẹ́m yẹ wẹ́dí yẹ. Wúni sábà ń ti bọ̀. Sọ́lẹ̀. Kí wà táwọn dẹ̀ máa káàdì ẹ̀ pa. Mẹ́kẹ́rẹ́ bẹ́ẹ̀ máa. Ọba àwẹ̀ yẹn apẹ́sẹ̀ wà. Ọba àwẹ̀ yẹ wà lẹ́yìn yẹ tí sáwọn. Ẹni ẹ̀ wọ́n lù sí. Lásìkò ni wọ́n lù sí. Mẹ̀ṣẹ̀dá mà mẹ̀yẹrẹ ẹ̀pẹ̀ ntùmàgó na mẹ́tí yẹ mẹ́tí sẹ́yìn. Na ni epesi ye sowo de se susu ampa se na ni pakura wonim ni pa e ye tese de ye di sie ni pa wano umwade ewo nye se na ma be se wa usi manese sa ni yoma ye me pa ma pa ke kan manese sa ni yoma ya ba be to da so Naka me yiri ba. Wodi me nasi chele nyina. Naka shanse chane nasi. Wakeka ne na oye urabo. Won se wakeka ne nasi. Hwe me yiri nsa. Oye uraba nti kanu kura ka. Apato ni amame. Mana mo to. Si bua oye na no pake ne nyama. Pake ne besen. Aso. Hey. Ni ba bi ambo. Ani aba tsosu nasi fiero. Anya na fiero. Kasa wúni sábà ń ti bọ̀. Ẹni o bẹ sùn. Yìí káàkiri ni ma bẹ̀ náà mẹ mi ní bàbí àbọ̀. Ní máa bí ní pàpà mi fẹ́ mu wá ti. Ẹni bàbá wa wọ́n ní sọ ṣe. Next time sọkọ píàn.